Bismillahirrahmanirrahim. Dr. Praise and Repeat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Aláràgbà yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Yẹ bí a ṣe máa ń lo egbo ewúro ìlú òkè bóyá ní Ọ̀ṣun state ní Mẹ́sà nílùú wa tàbí ìlú tá a bá ti wá egbo ewúro ìlú òkè tí a bá ti wá tàbí tó bá yẹ pé àwa tó jẹ́ pé àìsàn ọmọ ìlú òkè kí wọ́n bá wa lọ wá egbo ewúro tó ti ń dájú ni pé ká lo ewúro ìyẹn ìlú tí a bá wà àti egbo ewúro jẹ́ ká bẹ èèyàn ní egbo ewúro nílùú òkè a lè lọ sí Mẹ́sà ká lọ wá pọ̀ lù wá dáadáa pọ̀ lù wá dáadáa ewúro pọ̀ ń bẹ dáadáa kán bá wá egbo ewúro